Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Mo kí gbogbo wa ní òwúrọ̀ yìí níbikíbi tá a bá ti ń gbọ́ ohùn mi ní orúkọ Jésù. Òní yóò dára fún wa o. Gbogbo wàhálà àti ìdààmú fún ọjọ́ òní ní orúkọ Jésù kò ní jẹ́ ìpín ẹnikẹ́ni nínú wa o. Bíbélì ní ẹ máa fi àdúrà ra ìgbà padà. Ó ní búburú ní gbogbo ọjọ́. A jẹ́ pé gbogbo ọjọ́ pátápátá ló ní búburú tiẹ̀. Àbí ọjọ́ wo ni accident kì í ṣẹlẹ̀? Ọjọ́ wo ni wọn kì í gbé àwọn èèyàn lọ sílé ìwòsàn? Ọjọ́ wo làwọn èèyàn kì í kú? Búburú ọjọ́ olóto fún ọjọ́. Ó ní ká máa fi àdúrà ra ìgbà padà. That is why the Bible says you should pray all the time. Pray all the time. Pray without ceasing. Pray continuously. Keep praying. Keep praying. Ẹ máa fi àdúrà ra ìgbà padà. Máa gbàdúrà ní gbogbo ìgbà. Búburú ní gbogbo ọjọ́. Kò sọ́jọ́ tí ò ní búburú tiẹ̀. Yóò sì dára fún wa lórúkọ Jésù. Lónìí, mo fẹ́ kí a wo àkọ́rí ọ̀rọ̀ kan. Kí ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa? Ọlọ́run ń fẹ́, torí ó yan àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ níbẹ̀ tí ń wò wọ́n yẹn. Kì í ṣàwọn ló fẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n Ọlọ́run ló fẹ́ wọn. Ọlọ́run sọ fún Mósè nínú ìwé ìkejì Mósè, yìí tá ń pè ní Exodus, pé ìjọba àlùfáà ni mo fẹ́ ṣe àwọn ènìyàn wọ̀nyí. Ìjọba àlùfáà, kingdom of priests, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ni ó jẹ́ àlùfáà Ọlọ́run. Wọn ò ní jẹ́ àlùfáà ènìyàn. Ẹ jẹ́ ká wo ìwé Exodus orí 19. Mo fẹ́ ka díẹ̀ dé 1-6 náà. Bíbélì sọ wípé mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Exodus 19. I want to read the first 6 verses from verse 1 to verse 6 first before I continue. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ní oṣù kẹta tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Egypt tán, ní ọjọ́ náà gan-an ni wọ́n dé ijù Sinai. Tí a mọ̀ pé orí òkè Sinai náà wà. Ijù, ìyẹn inú igbó kìjikìji náà ń pè ní ijù. Inú igbó tí ò sílé, kódà kò sáyéré gan. Inú igbó kìjikìji ẹranko ló ń gbé, bí àwọn ẹranko búburú. Inú ijù nìyẹn. Ẹsẹ̀ 2. Wọ́n sá ti ṣí kúrò ní Refidimu, wọ́n sì wá sí ijù Sinai. Wọ́n sì dó sí ijù náà. Níbẹ̀ ni Ísírẹ́lì sì dó sí níwájú òkè náà. Mósè sì gòkè tọ̀ Ọlọ́run lọ. Olúwa sì kọ sí i láti òkè náà wá wípé, báyìí ni kí ìwọ kí ó sọ fún ilé Jákọ́bù, kí o sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin ti rí ohun tí mo ti ṣe sí àwọn ará Íjíbítì, àti bí mo ti rù yín ní apá ìyẹ́ idì, tí mo sì mú yín tọ̀ ara mi wá. Ǹjẹ́ nísinsìnyí, bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ ní tòótọ́, tí ẹ ó sì pa májẹ̀mú mi mọ́, nígbà náà ni ẹ̀yin ó jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ, nítorí gbogbo ayé ni tèmi. Ṣé rí pé Ọlọ́run fẹ́ àwọn ọmọ Ísírẹ́lì yàtọ̀? Ẹ ó jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ. Ẹsẹ̀ 6. Ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi. Kókó ọ̀rọ̀ wa tòní ni ìjọba àlùfáà. Ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi àti orílẹ̀-èdè mímọ́. Wọ̀nyí ni ọ̀rọ̀ tí ìwọ ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n ó máa jẹ́ ìjọba àlùfáà fún Ọlọ́run. Gbogbo wọn ni ó jẹ́ àlùfáà.
wọ́n ó sì jẹ́ orílẹ̀-èdè mímọ́, gbogbo wọn ni ó máa gbé ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tí ò mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀, gbogbo wọn ni ó máa gbé e, gbogbo wọn ni ó máa gbé e. Ohun tí Ọlọ́run fẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ṣe ń tọ́ wọn, bẹ́ẹ̀ ló ṣe ń tọ́ wọn. Kì í ṣe pé wọn ní ẹ̀sìn tiwọn, wọ́n ní ẹ̀sìn tiwọn tí a ń pè ní ẹ̀sìn Júù, ẹ̀sìn ìbọ̀rìṣà náà ni, ẹ̀sìn ìbọ̀rìṣà ni. Ọlọ́run kàn ṣàánú fún wọn ni lọ́lọ́run ṣe fi wọ́n ṣe àyànfẹ́ rẹ̀. Àyànfẹ́ Ọlọ́run ni àwọn ọmọ Júù, ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì. Praise the Lord. Mo fẹ́ kà ní èdè òyìnbó fún àwa tòyìnbó. The Bible says in the book of Exodus chapter 19, I begin from verse 1 and I will end it on verse 6 now before I proceed. The Bible says, in the 3rd month, when the children of Israel were gone forth out of the land of Egypt, the same day came they into the wilderness of Sinai. For they were departed from Rephidim and were come to the desert of Sinai, and had pitched in the wilderness. And there Israel camped before the mount. In the wilderness. The wilderness is a place where there are no tarred roads, no building of houses, no tap water, no borehole water. All you can find there is bushes, trees, thick bush, and wild animals. Maybe the animals is meant for them to be killed for food or something, I don't know. But there are no building of houses. So we don't have houses there. Verse 3. And Moses went up unto God, and the Lord called unto him out of the mountain, saying, Thus shalt thou say to the house of Jacob, and tell the children of Israel, Ye have seen what I did unto the Egyptians, and how I bear you on eagle's wings, and brought you unto myself. Verse 5. Now therefore, if ye will obey my voice indeed, and keep my covenant, then ye shall be a peculiar treasure unto me, above all people, for all the earth is mine. Verses where I want to pause. And ye shall be unto me a kingdom of priests, and an holy nation. There are the words which thou shalt speak unto the children of Israel. Praise the Lord. The primary aim of God for the Israelites is for them all of them, young and old, male and female, to be priests unto the Lord. So their kingdom will then be the kingdom of priests. Everybody, priest. Everyone, priest. All of them, priests. So no one will deceive the other, because what you are hearing from God, I am hearing from God also. Everybody will become, in their kingdom, priests. So they will all be kingdom of priests. Their kingdom shall be kingdom of priests. And come and see them when God was directing them. Hey, go this way. Hey, go that way. Sometimes God will lead them in the night with fire, burning fire. God will continue to go and they will be following. No devil can interfere into their affairs. Otherwise, tell him it is gone. God was overlooking them. God was overseeing them. God was the overseer. And that is why I don't know
Why some people will call themselves general overseer? Who do we call God who led the Israelites from Egypt? What do we call him? Junior overseer. And you who did not do anything at all. You didn't do anything other than what God asked you to do. You call yourself general overseer. You better think about it. Because I don't know the kind of general overseer we should call you than the one who led the Israelites from the wilderness to where they are today. Or maybe we call him general overseer and you overseer. That will even be better. So God was leading them in the wilderness. I told you what the wilderness is. No good roads, no houses, no borehole, no pipe-borne water, nothing except thick bush, tall trees, big trees, wild animals, and so on and so on. They are living with them there in the wilderness. And God was overseeing them, overseeing the affairs of the people of Israel. The people of Israel. And they were going according to the dictate of the living God. According to the dictate of the living God. I want to read further. A bit. I begin from verse 7. Let me read first in Yoruba. Mósè sì wá, ẹsẹ̀ keje nìyẹn o. Exodus orí kọkàndínlógún ẹsẹ̀ keje ni mo ti bẹ̀rẹ̀ yẹn. Mósè sì wá, ó sì ránṣẹ́ pé àwọn àgbà, àwọn ènìyàn, ó sì fi gbogbo ọ̀rọ̀ wọ̀nyí lélẹ̀ níwájú wọn tí Olúwa pa láṣẹ fún un. Gbogbo àwọn ènìyàn náà sì jùmọ̀ dáhùn, wọ́n sì wí pé ohun gbogbo tí Olúwa wí ni àwa ó ṣe. That's a promise. Ohun gbogbo tí Olúwa wí májẹ̀mú nìyẹn o, ni àwa ó ṣe. K'Ọlọ́run jẹ́ wọ́n lè ṣe. Mósè sì mú ọ̀rọ̀ àwọn ènìyàn padà tọ̀ Olúwa lọ. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi tọ̀ ọ́ wá nínú àwọsánmọ̀ ṣíṣú, kí àwọn ènìyàn kí ó lè máa gbọ́ nígbà tí mo bá ń bá ọ sọ̀rọ̀, kí wọn kí ó sì máa gbà ọ́ gbọ́ pẹ̀lú láéláé. Mósè sì sọ ọ̀rọ̀ àwọn ènìyàn náà fún Olúwa. Olúwa sì wí fún Mósè pé, tọ̀ àwọn ènìyàn yìí lọ kí o sì yà wọ́n sí mímọ́ ní òní àti ní ọ̀la, kí wọn kí ó sì fọ aṣọ wọn. Kí wọn kí ó sì fọ aṣọ wọn. Irú aṣọ wo ni Ọlọ́run bá wọn sọ pé kán fọ̀? Kí wọ́n yí ìwà wọn padà nìtumọ̀ ẹ̀. Kí wọ́n yí ìwà wọn padà. Ṣé ẹ mọ̀ pásọ téèyàn bá fọ̀ ó máa ń mọ́ ni? Ìwà burúkú ọkàn wọn yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ pé ohun tólúwa bá ṣe tólúwa bá sọ làwọn ó ṣe. Ìgbà tá ń lọ síwájú kò rí bẹ́ẹ̀ o. Òun lọ́lọ́run ṣe ń sọ fún wọn pé kán fọ aṣọ wọn. Kán fọ aṣọ wọn. Ìtumọ̀ ẹ̀ náà ni pé kán yí ìwà wọn padà. Mo fẹ́ wò ó pẹ̀lú ìwé Exodus orí kàndọ́gbọ̀n, ìwé Genesis 35. Mo fẹ́ ka ẹsẹ̀ 4 àkọ́kọ́. Ó sọ nípa kí wọ́n fọ aṣọ wọn náà níbẹ̀. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ísọ̀ arákùnrin rẹ. Ẹsẹ̀ 2. Nígbà náà ni Jákọ́bù sì wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde, kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni èmi ó sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi ní lóhùn ní ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi ní àjò tí mo rè.
wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tí ó wà ní etí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ ní abẹ́ igi óákù tí ó wà létí Ṣékémù. Ṣékémù, ibi tá a ti rí pé àṣẹ ohun ìríra ni òrùka etí. That earring you are wearing, tí ènìyàn bá fẹ́ pàdé Ọlọ́run, ohun ìríra ni ó yọ kúrò. Òrùka etí náà ń pè earring. Ibi tá a ti kọ́kọ́ rí earring pé kìí ṣe ohun ọ̀ṣọ́ ara tí Ọlọ́run fẹ́ ká máa lò nìyẹn. Earring kìí ṣe ohun ọ̀ṣọ́ ara. Tán bá fẹ́ lọ pàdé Ọlọ́run mímọ́ ní ibi mímọ́, mímọ́ làwọn náà gbọ́dọ̀ wà. Téèyàn ò bá ti wá sí ní mímọ́ kò lè pàdé Ọlọ́run mímọ́. Ọlọ́run mọ́ gan-an, Ọlọ́run mọ́ gan-an. Ojú Ọlọ́run gan kò lè wú ẹ̀ṣẹ̀. No. He doesn't like to see sin. So what I'm telling you is, if you are going to meet God who is holy, you must be holy. And that's why Genesis 35 verse 1-4 says, and I read, "And God said unto Jacob, Arise, go up to Bethel, and dwell there, and make there an altar unto God, that appeared unto thee when thou fleddest from the face of Esau thy brother." Then Jacob said unto his household, and to all that were with him, Put away the strange gods that are among you, and be clean, and change your garment. This is what I'm saying. It is not garment what we wear, it is our character. "And let us arise and go up to Bethel, and I will make there an altar unto God, who answered me in the day of my distress, and was with me in the way which I went." And they gave unto Jacob all the strange gods which were in their hands, and all their earrings which were in their ears. And Jacob hid them under the oak which was by Shechem. Òrùka etí, òrùka etí, ohun ìríra ni téèyàn bá fẹ́ lọ pàdé Ọlọ́run. A jẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ ń lo òrùka etí, earring, lọ sí ilé ìjọsìn yẹn, a jẹ́ pé ẹ ní láti yọ kúrò torí Ọlọ́run lẹ fẹ́ lọ pàdé. Òrùka etí ẹlòmíì gan fẹ́ tó táyà mọ́tò, kò dáa. Ohun ìríra ni tẹ́ bá fẹ́ lọ pàdé Ọlọ́run. Àti rí báyìí, Jákọ́bù ó ní ẹ mú gbogbo àjèjì òrìṣà kúrò lọ́wọ́ yín. Òótọ́ wọ́n gbé sìgìdì, ọmọlángidi, àjèjì òrìṣà ni. Ó wà lára nǹkan kó fún Jákọ́bù. Àjèjì òrìṣà tán kó wá láti ilé bàbá wọn níbi tán ti ń bọ̀ lọ́hùn-ún, wọn kò fún Jákọ́bù. Wọ́n tún rí i pé òrùka etí náà kìí ṣe ohun mímọ́, wọ́n sì yọ, wọn kò fún Jákọ́bù. Jákọ́bù bò wọ́n mọ́lẹ̀ lábẹ́ igi Ṣékémù. A jẹ́ pé ẹ̀yin náà tẹ́ bá ti ń lọ ilé ìjọsìn lọ́la, mo rọ̀ yín ni o, ẹ̀yin obìnrin wa. Ṣé mọ̀ pé tọkùnrin tóbìnrin ló ń lo earring náà tẹ́lẹ̀ nínú àwọn ọmọ Ísírẹ́lì? Ṣùgbọ́n nígbà tí òye Ọlọ́run bá yé wọn, tán bá fẹ́ lọ pàdé Ọlọ́run, wọn ó bọ́ òrùka etí wọn kúrò. Bẹ́ẹ̀ ni, wọn ó bọ́ kúrò, wọn ò ní lò ó. A jẹ́ pé òrùka etí earring tó ń lò yẹn kìí ṣọ̀ṣọ́. A jẹ́ pé ohun ìríra ni lójú Ọlọ́run. So kí ló wá ń lò ó fún? Kò dáa. Nígbà tí mo wà ní ilé ìjọsìn kan tí mo jẹ́ olórí wọn bẹ̀, ilé ìjọsìn ibi tí mo ti kúrò kí n tó born again, tí a bá fẹ́ pe ìpàdé àwọn alóore, wọn ì lo earring. Wọn ì lo earring. Tá a bá ń ṣèpàdé alóore, gbogbo àwọn obìnrin tó já lóore, àwọn wòlíì obìnrin, wọn ì lo earring. Mi mọ̀ bóyá àwọn náà ti wá yí padà ń sìn o, wọ́n ti ń lo earring o. Ṣùgbọ́n nígbà tí mò ń sọ yìí, àwọn alóore ò kì í lo earring. A jẹ́ pé nǹkan ríra ni
a jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ ṣì ń lò ó ní ìdí kẹ́ gbàdúrà dáadáa kọ́lọ́run kó ṣàánú fún yín kẹ́ ẹ lè mú kúrò. Kì í ṣe ohun tí ènìyàn fi lọ pàdé Ọlọ́run, òun láti kà sí yín yẹn. Lórúkọ Jésù, ẹ̀yin tẹ́ bá ṣe ń lo oore ọ̀fẹ́ láti mú kúrò, Ọlọ́run á fi fún yín. Wàhálà àti ìdààmú, ṣẹ́rí tá a bá ti gbọ́hùn Ọlọ́run tá a ṣe ìfẹ́ rẹ̀ ní pípé, Ọlọ́run náà gbogbo ohun tá a bá ń béèrè yóò fi fún wa. Ohun tó ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nìyẹn. Ìwọ náà fẹ́ kẹ́gbẹ́, irú ẹgbẹ́ tó ń kó yóò mọ́, ìbá dáa kó mọ́. Àwọn kan wá mú irun wọn wá ṣe jágajàga bí ìgbà tán dírun ní róbó. Ọkùnrin kò dáa. O mọ májẹ̀mú tó wà lábẹ́ irú irun yẹn. Gbà tí ìyá kan tó lò 999 years in the kingdom of darkness, ìtumọ̀ irun kódòkódó yẹn, irun dàda yẹn ni ó ní wèrè ọ̀run làwọn máa ń pè nínú ìran òkùnkùn. Ṣé wọ́n wá jẹ́ wèrè ní ìwọ ọmọ tá a bí léèrè? Ó ń ṣe wèrè, ọmọ dáadáa ni ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo irun jókòtòkó jákàjàká, bóyá wọ́n ti ẹ̀dín ni, bóyá wọ́n ti ẹ̀sọ́ lówú mi tí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe gan. Dàda ń jẹ́ dàda. Ọlọ́run ò dẹ̀ ti lo dàda mọ́. Gbogbo ohun tọ́lọ́run ò bá ti lò mọ́, Sátánì ló máa ń lò ó. Tí wọ́n náà bá wá sọ̀rọ̀ ẹ di àjàǹkólòkòlò onírun gáragàrá, onírun gánagà láì ṣe àmì kí ló ṣe ẹ̀ náà. Ajẹ́pẹ̀mí èṣù kan ti wọnú wọ náà nìyẹn o. Ó yẹ kó ṣàtúnṣe ẹ o. Ó léwu o. Ó léwu o. Gbogbo ohun tí a ò bá ti rí inú májẹ̀mú Ọlọ́run tó o bá gbé wọnú ilé ìjọsìn lọ, a jẹ́ pé ohun aláìmọ́ ni ọ́ àti n tó ṣe. Tó o bá ti gbé wọlé ìjọsìn lọ, ohun aláìmọ́ ni ọ́. Ìwọ àtẹni tó ń lo yáríǹgì, ìwọ ọkùnrin tó ṣerun kódòkódó yẹn sórí, àti ẹni tó lo yáríǹgì, a jẹ́ pé aláìmọ́ ni yín. Òní ni Sátọ̀dé, a sì lè yí ìwà wa padà. Torí ohun tọ́lọ́run ń fẹ́ fún wa ní ìjọba àlùfáà, kí gbogbo ọmọ Ísírẹ́lì kan jẹ́ àlùfáà. Ó wá ní ìwọ ọmọ Ísírẹ́lì, ọmọ Nàìjíríà ni ìyẹn kọ́ la ń sọ. Ọmọ Ísírẹ́lì jẹ́ ohun tí Ọlọ́run fi rẹpísẹ́ǹtì gbogbo ènìyàn, irú ìwà tó fẹ́ kí àwọn ènìyàn tó ń wá àwọn Ọlọ́run tó ń fẹ́ kó máa wù, òun ló ń sọ fún wọn. Kì í ṣe bóyá a sọ pé èyí sọ ọmọ Italy, a sọ pé èyí sọ ọmọ Cameroon, yẹn kọ́ la ń sọ. Ṣùgbọ́n tí à ń sọ ni pé ìfẹ́ Ọlọ́run lọ́lọ́run demonstrate láàrin àwọn ọmọ Ísírẹ́lì yẹn. Ìfẹ́ Ọlọ́run lọ́lọ́run demonstrate yẹn. Gbogbo ohun tó bá ti yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, ohun àìmọ́ ni. Sì wá máa gbọ́ o, àwọn ọmọ Ísírẹ́lì gan bọ́lọ́run dá májẹ̀mú pé Mósè sọ fọ́lọ́run pé gbogbo ohun tó wí la ó ṣe. Ṣé gbogbo ohun tọ́lọ́run wí lẹ́yìn náà ń ṣe bọ̀dá? Àǹtí, ṣé gbogbo ohun tọ́lọ́run wí lẹ́ ń ṣe? Ṣé bí Ọlọ́run ṣe ní kẹ́ máa múra bẹ́ẹ̀ lẹ́sẹ̀ múra? Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ lè mọ́ fi ọtí ṣe fàájì. Ọtí kì í máa ṣe wáìnì. Tìrìtìrì kì í ṣe wáìnì o. Trọ́bù ọtí abúlé wa kì í ṣe wáìnì o. Rárá o. Ọtí nìyẹn. Ògógóró kì í ṣe wáìnì o. Ó tiẹ̀ wá burú gan, kò dáa fún ìlera ara wa. Ó burú gan, ó burú gan. Ohun tọ́lọ́run fẹ́ lọ́lọ́run fẹ́. Ọlọ́run wá kó àwọn èèyàn kan jọ tán ní orí ọ̀fẹ́. Lábẹ́ orí ọ̀fẹ́ yẹn lọ́lọ́run ti ń bá wọn sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo lọ́lọ́run ń bá wọn sọ? Ọ̀rọ̀ mímọ́ tí ó gbé ayé wọn ró, tí ó gbé ayé wọn ró. Tó jẹ́ pé tí ewukéwu bá tilẹ̀ wà ń bẹ̀, tí wàhálà kí wàhálà bá wà ń bẹ̀, wọ́n ò lè rí shock absorber tí wọ́n fi borí gbogbo wàhálà yẹn. Tí wọ́n fi borí wàhálà yẹn. Ṣùgbọ́n nígbà tó o bá ṣe ìfẹ́ Ọlọ́run ní pípé, Ọlọ́run náà ó kàn máa wù ọ́ náà ni. Yóò kàn máa wù ọ́ ni. Tó o bá ti wo májẹ̀mú rẹ̀ tí ò sí májẹ̀mú láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run, bó o pé kò ní dá ọ lóhùn o. Tí mo ní kí n sọ fún yín nìyẹn.
There should be covenant between you and the living God. There are dead gods. There are dead gods. Like you see, Jesus told me, don't you know that ye are gods? That's small letter G-O-D. Ye are gods. The devil is also a small letter G-O-D. He is a god. But why you are so important to God is because you have the Almighty God backing you. Hallelujah. The Almighty God is backing you. And that is the one you are praying unto. You pray to God for an answer. When you pray to God and you are holy, God will answer you. When you pray to God and you are not holy, God doesn't see you. He doesn't hear your prayers. Ìjọba àlùfáà lọ́lọ́run fẹ́ fi ìran àwọn ọmọ Ísírẹ́lì ṣe. Ṣùgbọ́n wọn ò gbórí dúró láti gbà á. Ẹ̀yà wọn náà ni àwa náà o. Tíwọ náà bá gbórí dúró, tèmi náà gbórí dúró, orílẹ̀-èdè wọn ò ní rí jákujàku gébí máa pa wá bá ṣe wà yìí o. Kò ní rí bó ti rí o. Àwọn ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé bí wà ń lù, wọ́n tiẹ̀ mọ̀, wọ́n gbóòórùn ebi àtọ́. But 99% of Nigerians ló gbóòórùn ebi báyìí. Just 1% làwọn tó wà nídìí ọrọ̀ ajé wa, àwọn ni ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan, ṣùgbọ́n tòótọ́ ni ebi wà. Ohun tó sì jẹ́ kí ebi wà ni pé ṣé ẹ rí tí èèyàn ò bá ti sin Ọlọ́run nínú ìwà pípé, nínú ìwà mímọ́, ó ní ẹ jẹ́ mímọ́ bí èmi tó pè yín ṣe jẹ́ mímọ́. Ẹ jẹ́ pípé bí èmi tó pè yín ṣe jẹ́ pípé. Tá a bá jẹ́ mímọ́ bọ́lọ́run ṣe ní ká jẹ́ mímọ́, Ọlọ́run wà pẹ̀lú wa. Bá a bá jẹ́ pípé bí Ọlọ́run ṣe ní ká jẹ́ pípé, kò sóhun tá a béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní fún wa. Kó wá lébi ń pa ọ́. Ṣé President Tinubu ní ó fún ọ lóúnjẹ ni? Àbí kó o mọ wo Ọlọ́run rẹ kó o béèrè lọ́wọ́ Ọlọ́run kó fún ọ lóúnjẹ òòjọ́ rẹ lójoojúmọ́? Ó ní fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Ọlọ́run ló ní oúnjẹ òòjọ́ lọ́wọ́, ṣùgbọ́n condition tó fi rí gbà lọ́wọ́ ẹ̀ ni pé kó o jẹ́ mímọ́ bí ó ṣe pè ọ́, kó o jẹ́ pípé bó náà ṣe jẹ́ pípé ní tó ń béèrè nìyẹn. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kí a jẹ́, Ọlọ́run yóò fi fún wa o. Àlàáfíà Jésù Kristi kò sì ní fi ayé wa sílẹ̀. Ayé wa yóò dára, ayé wa yóò rẹwà, oore ọ̀fẹ́ tó tayọ Ọlọ́run yóò dálù wá, ibi ò ní bí fún wa. Ní bí a ti ń lọ lónìí, a lè mọ́ lọ bí iṣẹ́ àwa kan, ṣùgbọ́n bí a ti ń lọ lónìí níbi tí a ń lọ, bóyá tiẹ̀ láyẹyẹ ṣe ni. Bíbélì ní tá bá rẹ́ni tó ń sunkún ká bá sọkún, tá bá rẹ́ni tó ń yọ̀ bóyá nú ayẹyẹ ká bá yọ̀. Kì í ṣe nǹkan búburú láti bá yàn yọ̀, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, jẹ́ kí ìfẹ́ Ọlọ́run pípé jẹ́ kó máa ṣiṣẹ́ nínú ayé rẹ, kó máa ṣiṣẹ́ nínú ayé mi. Ẹ jẹ́ kí ìfẹ́ Ọlọ́run pípé máa ṣiṣẹ́ nínú ayé wa. Ká fi ìfẹ́ ṣe ohun gbogbo tí a bá ń ṣe, yóò sì dára fún wa o. Jésù Kristi Olúwa wa.